káì ọmọ Yorùbá tàtà má pọ̀ ọmọ ẹ lólódò mọ́, ìwọ ni kó múra sọ̀rọ̀ ọmọ ẹ. wọ́n láyé òfẹ́ ni fọ́rọ̀ bí òṣòrí ẹni, ìwọ wá dákẹ́ gbogbo ìgbà wá ní ẹgbẹ́ ẹ sàn jù ẹ lọ, ọmọ ẹ yẹ olódo. kí ni ìwọ náà ń wò tí ìwọ náà lè dìde sí nígbà tí Olódùmarè fi ewé àti egbò tó fi kẹ́ wa dáadáa ní ilẹ̀ wa ní Áfíríkà, tó wá sọ pọ́mọ ẹ yẹ olódo? ta ló sọ pọ́mọ ẹ yẹ olódo? ìwọ náà dìde. sórí ewé tó ń wò yìí, ewé tó ń wò yìí mi ò ní sọ orúkọ ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo àwọn tó bá lè sọ orúkọ ẹ̀ kí wọ́n máa bá wa sọ lọ. torí tó bá ti mú ewé yìí ewé tó dáa ni. bó bá ti mú wàá fi fọ orí, wàá máa fi fọ orí ọmọ ẹ, wàá máa fi fọ orí ẹ. ọmọ tí o bá rí i pé ọpọlọ ẹ̀ ò jí pépé tó, kò mọ̀wé tó bó ṣe yẹ, tó bá ti mú ewé yìí tó fi ń fọ orí ẹ̀, tó ń fi ewé tó fi ń fọ orí ẹ̀, wò ó kíá ní ọpọlọ ọmọ òun ló máa jí pépé, lòun náà máa di ever first. àṣọgbọ́n táwọn baba wa ń dá sí ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.